God has enough evidence. A bá Nàìjíríà lọ sí ìdájọ́. Gbogbo àwọn kọ́bọ̀ tálíkà tó wà nílé wọn wọ́n gbà padà. Ó lẹ́rù tálíkà ń bẹ nílé yín. Ẹ̀rù tálíkà ó ń bẹ nílé ọba. Ọ̀dẹ̀ ó kàn kówó jọ ó ní aṣèwèrè kó ọ̀rọ̀ jọ. Àwọn pípọ̀ yìí ò gbọ́n. Wọn ò gbọ́n. Àánú ṣe mí. Àánú wọn ń ṣe mí. Mo ń bá wọn sọ pé wọ́n lè yí padà ní mi ò ní kan gbà lọ́dọ̀ wọn. Mi ò ní business pẹ̀lú wọn. I will be 60 now. Kílẹ̀ nígbà tí mi ò parọ́ before 60. Ṣé mo tún fẹ́ lọ parọ́ lẹ́yìn 60 ni? Ṣé láti fi marry? Dùndún lẹ́nu yìí kì í ṣe ẹni tó lè bẹ́yìn dákú kò mọ mọ́tò kò mọ ọkàn tó lè tẹ̀. Oh God. Ó dàbí ọmọ tó lọ ṣe 3 months lọ́sùn ní lut tó padà lọ sí Kogi tó lòun ti di doctor. Á pààyàn sá. Á pa èèyàn tó ẹgbẹ́ ẹ̀ ní láìkí ẹ̀. Á ba ayé ìlú jẹ́ o. Ṣèbá bẹ́rẹ́ tó bá ba iṣan ẹ wàá wẹ̀dí mọ́lẹ̀ kúrò mbẹ̀ ni. Àti still wọn ò ṣe èrè. Lutin sir. Lutin not even still. Ó fẹ́ láyàn di ẹran mú nígbà tó sí wí. Odiye èèyàn kan bá ó pò dídí màálù. Ó dẹ̀ bá dìímú látago 8 àárọ̀. Ó gẹ́ràn ìtọ́ lágo 4 ó ní kó ba lọ́lẹ̀. Ó dẹ̀ ṣe kan lọ́wọ́ àdébàbùkù. Àdètò máa ríra. Kò lè possible sá. Mọ́sùpù láti mú ẹ mẹ́tìtì láti ṣẹlẹ̀ sí ẹ̀ náà. Wàá ti ronú ẹ̀dọ̀ oge tán. O ronú ìrù oge tán. O ronú orí òtúge tán. Ó dẹ̀ gbẹ̀ngà. Má bèrè question ẹ lọ́wọ́ mi. O lè ṣerú ẹ̀. Wàá ṣàlẹ̀ tó bá wà mẹ́. Àwọn ọlọ́pàá Jésù. Àwọn 8. Àwọn vendor àwọn obìnrin. Àwọn doctor. Àwọn teacher. Àwọn food vendor. Àtàwọn doctor. Gbogbo nǹkan tó ti ṣe lẹ̀ Jésù kan ṣe lọ́fẹ̀ẹ́. Wọ́n ní eléyìí ò ní gbáyé. Lamentation 1, 4-10 here. Lamentation 2, 6-8. Then Lamentation 3, from verse 10 to 15. Then Lamentation 5, verses 7-8. Ọ̀nà Síónì wọn ní ṣòfò. Nítorí ẹnìkan kò wá sí àjọ mímọ́. Gbogbo ẹnubodè rẹ̀ dahoro. Àwọn àlùfáà rẹ̀ kẹ́dùn. Àwọn wúńdíá rẹ̀ ń káàánú. Kí ló tún ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ lónìí yẹn? Òun sì. Báwo ni ìlú ṣe jókòó nìkan èyí tí ó ti kún fún ènìyàn ó wà bí opó. Ìlú tó kún fún èèyàn tẹ́lẹ̀ kòrónà ti mú gbogbo ẹgbẹ́ lọ́wọ́ Èkó jẹ́ bó dá tútútú ó dàbí ọ̀fọ̀ ṣẹ̀ wá lọ́wọ́ London ẹ̀wọ̀n náà bẹ̀ ọ̀nà sọ yìí náà kì í ṣe alákọ̀ọ́kọ́ tíráyọ̀ tí bá ṣe wà ara àwọn tó ń lé lọ kí ló sọ. Báwo ni ìlú ti ṣe jókòó nìkan èyí tí ó ti kún fún ènìyàn. nìkan la rí àti títì. Ó wà bí opó. Òun tí ń ṣe ẹni láàrin àwọn orílẹ̀-èdè. Ọmọ aládé obìnrin láàrin ìgbèríko. Òun di jíjọ́sìn. Òun sọkún gidigidi ní òru. Omijé rẹ̀ sì wà ní ẹ̀rẹ̀kẹ́ rẹ̀. Láàrin gbogbo àwọn olùfẹ́ rẹ̀ kò ní ẹnikẹ́ni láti tù nínú. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ti bá a lo ẹ̀tàn. Wọ́n di ọ̀tá rẹ̀. Júdà lọ sí àjò nítorí ìpọ́njú àti ìsìn ẹrú ńlá. Ó jókòó láàrin àwọn orílẹ̀-èdè. Òun kò sì rí ìsinmi. Gbogbo àwọn tí ń lépa rẹ̀ bá ní ibi híhá. Ọ̀nà Síónì wọn ní ṣọ̀fọ̀ nítorí ẹnìkan kò wá sí àjọ mímọ́. Gbogbo ẹnubodè rẹ̀ dahoro. Àwọn àlùfáà rẹ̀ kẹ́dùn. Àwọn wúńdíá rẹ̀ ń káàánú. Òun sì wà ní kíkorò ọkàn. Àwọn anílára rẹ̀ borí. Àwọn ọ̀tá rẹ̀ rí rere. Nítorí Olúwa ti pọ́n lójú. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìrékọjá rẹ̀. Àwọn ọmọ wẹ́rẹ́ rẹ̀ lọ sí ìgbèkùn níwájú àwọn aninilára. Gbogbo ẹwà ọmọbìnrin Síónì ó sì ti ṣí lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Àwọn ìjòrè rẹ̀ dàbí àgbọ̀nrín tí kò ní. Wọ́n ti tì wọ́n mọ́lẹ̀ pa, wọ́n ti bára wọn sùúrù, wọ́n ti yí bóòtù orí wọn ti fọ́. Fáìn mọ́. Ó ní corona náà ni. Gbẹ̀ngà. But I'm surprised because a lot of men of God really are under pressure now. There's no service. There's no. I mean, where's the contribution? Most of the big churches. That's what I'm saying. Ta ló fọ sọ wọn big? Ta ló pè wọn ní big?
Cathedral. 2:10. Oh yeah, chapter 2 from 10. No, brother. 50,000 cathedrals, sir. 2 from 6. Yes. ó sì ti wo ọgbà rẹ̀, ó ti wó ọgbà rẹ̀ lulẹ̀ gẹ́gẹ́ bí àgbàlá, ó ti pa ibi àpéjọ rẹ̀ run. Olúwa sì ti mú kí a gbàgbé àjọ mímọ́ àti àjọ ìsinmi ní Síónì. Ó ti fi ẹ̀gàn kọ́ ọba àti àlùfáà, ó ti fi ẹ̀gàn kọ́ ọba àti àlùfáà rẹ̀ sílẹ̀ nínú ìkannú ìbínú rẹ̀. Olúwa sì ti ṣá pẹpẹ rẹ̀ tì, ó ti kórìíra ibi mímọ́ rẹ̀, ó ti fi ògiri ààfin rẹ̀ lé ọwọ́ ọ̀tá. Wọ́n ti pa ariwo nínú ilé Olúwa gẹ́gẹ́ bí ní ọjọ́ àjọ mímọ́. Olúwa sì ti rò láti pa odi ọmọbìnrin Síónì run. Ó ti na okùn ìwọ̀n jáde, òun kò tí ì fa ọwọ́ rẹ̀ sẹ́yìn kúrò nínú ìpanirun. Bẹ́ẹ̀ ni ó ṣe kí ilé ìṣọ́ rẹ̀ àti odi rẹ̀ kí ó ṣọ̀fọ̀. Wọ́n jùmọ̀ rẹ̀ sílẹ̀, ẹnubodè rẹ̀ wọ́n ní sì rí ilẹ̀. Ó ti parun, ó sì ṣẹ́ ìkéré rẹ̀. Ọba rẹ̀ àti àwọn ìjòyè rẹ̀ wà láàrin àwọn kèfèrí. Òfin kò sí mọ́, àwọn wòlíì rẹ̀ pẹ̀lú kò rí ìran láti ọ̀dọ̀ Olúwa. Àwọn àgbààgbà ọmọbìnrin Síónì jókòó ní ilẹ̀, wọ́n dákẹ́, wọ́n ti ku ekuru sórí wọn, wọ́n ti fi aṣọ ọ̀fọ̀ dí ara wọn. Àwọn wúńdíá Jerusalem so orí wọn kọ́ sí ilẹ̀. Ojú mi gbẹ̀tán fún omijé, inú mi hó, a da ẹ̀dọ̀ mi sórí ilẹ̀ nítorí ìparun ọmọbìnrin àwọn ènìyàn mi, nítorí pé àwọn ọmọ wẹrẹ àti àwọn ọmọ mú ń kú lọ ní ìta ìlú náà. Wọ́n sọ fún ìyá wọn pé, níbo ni ọkà àti wáìnì gbé wà? Ní ìgbà tí wọ́n dákú gẹ́gẹ́ bí àwọn tí a ṣá lọ́gbẹ́ níta ìlú náà, ní ìgbà tí ọkàn wọn dà jáde ní àyà ìyá wọn. Kí ni ohun tí èmi ó fi mú jẹ́rìí níwájú rẹ? Kí ni ohun tí èmi ó fi ọ́ wé, ìwọ ọmọbìnrin Jerusalem? Kí ni èmi ó fi bá ọ dọ́gba, kí èmi bá lè tù ọ́ nínú, ìwọ wúńdíá ọmọbìnrin Síónì? Nítorí pé ọgbẹ́ rẹ tóbi gẹ́gẹ́ bí òkun, ta ni ó lè wò ó sàn? Chapter 3 from 10. Then 5 verse 6 to 9. Òun jẹ̀ bí ẹranko bíárì tí ó bá dè mí, bí kìnìún ní ibi ìkọ̀kọ̀. Ó ti mú mi ṣìnà ní ọ̀nà mi, ó sì fà mí ya pẹ́rẹpẹ̀rẹ. Ó ti sọ mí di ahoro, ó ti fa ọrùn rẹ̀, ó sì fi mí ṣe ìtasí fún ọfà rẹ̀. Ó ti mú kí ọfà àpò rẹ̀ wọ inú ẹ̀dọ̀ mi lọ. Èmi jẹ́ ẹni ẹ̀sín fún gbogbo àwọn ènìyàn mi, orin wọn ní gbogbo ọjọ́. Ó ti fi ìkorè mú mi yó, ó ti mú mi mu omi wàhálà. Ó sì ti fi ọ̀tá ṣẹ́ ẹ̀yìn mi, ó tẹ̀ mí mọ́lẹ̀ nínú eérú. Ìwọ sì tún mú ọkàn mi jìnnà réré sí àlàáfíà, èmi gbàgbé rere. Èmi sì wí pé agbára mi àti ìrètí mi ṣègbé kúrò lọ́dọ̀ Olúwa. Gbàdúrà lọ church. Chapter 5 nǹkan verse 6, 7, 8. Oh, yeah. I'm surprised, sir. This is embarrassing, sir. Má ṣe jẹ́ kí ẹnu rẹ kí ó mú ara rẹ ṣẹ̀, kí ìwọ kí má sì ṣe wí níwájú ìránṣẹ́ Ọlọ́run pé ó ṣèṣì. ó sì ṣe ni ó ṣe, nítorí kí ni Ọlọ́run yóò ṣe bínú sí ohùn rẹ, a sì bà iṣẹ́ ọwọ́ rẹ jẹ́. Nítorí pé bí nínú ọ̀pọ̀lọpọ̀ àlá ni asán wà, bẹ́ẹ̀ ni nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pẹ̀lú. Ṣùgbọ́n ìwọ bẹ̀rù Ọlọ́run, bí ìwọ bá rí ìnilára àwọn olùpọ́njú àti fi agbára yí ìdájọ́ àti òtítọ́ padà ní ìgbèríko, má ṣe jẹ́ kí ẹnu kí ó yà ọ́ sí ọ̀ràn náà. Nítorí pé ẹni tí ó ga jù ń sọ ẹni tí ó ga àti ẹni gíga jùlọ wà lórí wọn. Pẹ̀lú eré ilẹ̀ ní fún gbogbo ènìyàn, a sì ń sin ọba fúnra rẹ̀, pàápàá láti inú oko wá. Ẹni tó bá fẹ́ fàdákà kì yóò tẹ́ lọ́rùn, bẹ́ẹ̀ ni ẹni tó fẹ́ ọrọ̀ kì yóò tẹ́ lọ́rùn. Asán ni èyí pẹ̀lú. Nígbà tí ẹ̀rù bá pọ̀ sí i, àwọn tó sì ń jẹ á máa pọ̀ sí i. Èrè kí tilẹ̀ ni ó wà fún ẹni tó ní ìní, bí kò ṣe pé kí wọn kí ó máa fi ojú wọn wò ó. Dídùn ni òórùn oníṣẹ́, bá jẹ́ oúnjẹ díẹ̀ tàbí púpọ̀. Ṣùgbọ́n ìtẹ́lọ́rùn ọlọ́rọ̀ kì í jẹ́ oúnjẹ díẹ̀ tàbí púpọ̀. Ṣùgbọ́n ìtẹ́lọ́rùn ọlọ́rọ̀ kì í jẹ́ kí ó sùn. Ìtẹ́lọ́rùn ẹrù púpọ̀ kì í jẹ́ kí ó sùn. Àwọn Adébóyè ò kí ń sùn, Abíára ò kí ń sùn. Wọn ò ṣiṣẹ́ Ọlọ́run káwọn èèyàn yìí má sá ni. Lèrò wọn kọ́ máa escape, kọ́ máa sá lọ. Ṣé bó ń ná bọ́ọ̀lù lọ́nà sí mi yìí? Tó bá pé wọ́n rówó fún wọn dáadáa, ṣe wá rí pé àwọn ọmọ yẹn máa yẹ ẹ̀kẹ́ nínú ọ̀sẹ̀ mẹ́jọ yìí. They will look free. Ìyẹn lamentation fà. Àwọn tí ń lépa wá súnmọ́ ọ̀run wa, àárẹ̀ mú wa, àwa kò sì ní ìsinmi. Àwa ti fi ọwọ́ wa fún
ará Egypt àti fún ará Syria láti fi oúnjẹ tẹ́ wa lọ́rùn. Àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí, àwa sì ń ro àìṣedéédé wọn. Àwọn ẹrù ti jọba lórí wa, ẹnikẹ́ni kò sì gbà á kúrò ní ọwọ́ wọn. Nínú ewu ẹ̀mí wa ni àwa ń lọ mú oúnjẹ wá nítorí idà tí aginjù. Àwa pọ́n gẹ́gẹ́ bí aró gbígbóná ìlú náà. Ó ti tó. Surprise. Malachi 1, Malachi 2. Ó ní mo ti gẹ́gùn fún wọn, ó ní mo ti ṣépè fún wọn. Kan tó rorò burúkú mo ti ṣépè fún wọn. Because they misled the people. Sir. Yes. God has enough evidence. A bá Nàìjíríà lọ sí ìdájọ́. Gbogbo àwọn kọ́bọ̀ tálíkà tó wà nílé wọn, wọ́n á gbà padà. Ó lẹ́rù tálíkà ń bẹ nílé yín. Ẹ̀rù tálíkà ó ń bẹ nílé ọba. Lọ́ọ̀ká ní Isaiah 3, the last 10 verse. Ó lẹ́rù tálíkà ń bẹ nílé ọba. Ẹ̀rù tálíkà mẹ̀kúnnù lùyìí ó sì wà nílé Ọbásanjọ́. Ó wà nílé Babangida. Ó wà nílé Abacha. Ó wà nílé Sanyaolu. Ó wà nílé abẹ́rẹ́ wọn wọ̀nyí. Ẹ̀rù tálíkà ń bẹ lé wọn. Tipa náà fi rúlu wa with feast. Tó bá wọlé àwọn ìgbìnẹ̀dọ̀ lọ́hùn ún sìn. Wọ́n lá owó tí wọ́n kó jẹ náà ná. Wọ́n ṣe yàlà yolo. Àti the other one tó wọn àti. Yeah. Ègbé ni fún ènìyàn búburú, yóò burú fún un, nítorí èrè ọwọ́ rẹ̀ ni a ó fi fún un. Ní ti àwọn ènìyàn mi, àwọn ọmọdé ni aninilára wọn, àwọn obìnrin sì ń jọba wọn. Ha ènìyàn mi, àwọn tí ń yí ọ sí mú ọ ṣìnà, wọ́n sì ń pa ipa ọ̀nà rẹ run. Olúwa dìde dúró láti wíjọ́, ó sì dìde láti dá àwọn ènìyàn yìí lẹ́jọ́. Olúwa yóò bá àwọn àgbà ènìyàn rẹ̀ lọ sí inú ìdájọ́ àti àwọn ọmọ aládé inú wọn, nítorí ẹ̀yin ti jẹ ọgbà àjàrà mi run. Ẹrù àwọn tálákà ń bẹ nínú ilé yín. Kí ló fẹ́ sọ? Ṣé bí bọ́ọ̀lù mi ló wà ń lẹ́mọ̀ yẹn gbogbo ẹ̀ náà nìyẹn? Mọ́tò tá páàkì síta yìí ń sìn. Mi ò tí wọnú mọ́tò kan láti this year. Ìlú òyìnbó tí mo lọ bí Márúwá àbí Yúbà mo fi padà wálé. Lọ fún àwọn èèyàn ṣé ó bí dandan ṣá. Àwọn ló máa kó sàárín. Nàìjíríà làwọn aláìsàn. Àwọn tí ò gbádùn. Àwọn tó gbádùn ló ń lo sàárín. Àwọn Adébóyè, àwọn Abíára, àwọn gọ́fúnà sàárín náà máa lọ nílùú òyìnbó kẹ àwọn tó láàárẹ̀ náà fi sàárín tẹ̀lé. Wọ́n ti yí padà ní Nàìjíríà bí à ń ṣe làwò àti irú òfin tá à ń lo mi ò tẹ̀mẹ́ tó lórú ẹ̀ rí kò ní ìtumọ̀. Wọ́n sì ń pín owó covid náà ń ná lọ́wọ́ ń sìn bẹ́ẹ̀ ni pé ìmọ̀ gidi ló wọ̀lú. Wọ́n ṣe làwò wọ́n yà àwọn jáde bí ojú ọmọ ọ̀rọ̀ lárí. The governor of Kogi State said there's nothing like that they want to force him to declare COVID. He said there's nothing like that in the states. It's not political. Jọ ká kí ló ń kà lọ́yìn. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wípé kí ni ẹ̀yin rò tí ẹ̀yin fi fún àwọn èèyàn mi tútú tí ẹ sì fi ojú àwọn tálákà rilẹ̀ pẹ̀lúpẹ̀lú. Olúwa wípé nítorí àwọn ọmọbìnrin Síónì gbéraga tí wọ́n sì rìn pẹ̀lú ọrùn gíga àti ojú ìfẹ́kúfẹ̀ẹ́ tí wọ́n rìn tí wọ́n sì ń yan bí wọ́n ti ń lọ tí wọ́n sì ń jẹ́ kí ẹsẹ̀ rán wórówóró. Nítorí náà Olúwa yóò fi èèpàlù àtàrí àwọn ọmọbìnrin Síónì yóò sì fi ìhòòhò wọn hàn. Ẹ̀ẹ̀mejì ni Jésù sunkún. Ẹ̀ẹ̀mejì. Ìkan nítorí ignorance Mary àti Martha. John 11 from verse John 11 from verse 30 but 35 ló ti sunkún. Then tó bá tún wo Matthew 23 verse 37 Jesus wept over Jerusalem. Nigeria ìlú tí góòlù wà tí kò sí ohun àlùmọ́nì tí ó sí Nigeria. Common bitumen in Ondo State ta lè fi máa ṣe títì ta máa fi ṣe everything ó tún ní petrol nù bitumen ti Ondo State is the second largest bitumen deposit in the world. Àlépo títí wọ́n lépo òtà mọ́ àwọn àṣẹ̀bẹ̀rẹ̀ ń sunkún káàkiri ní títì àgbé placard òyìnbó kọ́ máa bá fún ẹ ṣé ti pa ni ṣá ọkọ lòun kọ̀ ẹ́ pé òun jalè pé òun tọ̀ ọ́ lé olóòní tọ̀ ọ́ lé mọ́ kó receive ẹ ṣé bí envelope wo Sir, because the problem is that the bishop himself said that it is wrong for them to close down church for 2 hours. Kí ló kọ́ pẹ̀lú church Pétérù náà máa kọ́ church lé lórí kí n ṣe Adékúnlé Oyèdépò kó tiẹ̀ lọ́jọ́ John 21 from verse 18 ó lẹ́mi yóò kọ́ ìjọ mi lórí rẹ̀
ibi mélòó ló ti dárúkọ church ní bíbélì. He's talking about that people should come to the cathedral and watch. sí nǹkan tó ń fẹ́ wá ṣe ń bẹ̀. He wanted to come because of irọ́ ni kò rẹ́ni fi sẹ́tù oògùn tó ń ṣe àwọn tó ń kú níbẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀ àwọn yẹn ò kú mọ́ kó má lọ́ọ́ má yà àtọmọ ẹ̀ ṣe bọ́lọ̀ náà bọ́ ṣe wọ àwọn àwọn sìn ṣé Oyedepo ṣe bọ́ rí fọ́tò ẹ̀ lately ṣé ó jẹ́ ẹni tó gbádùn tó dàbẹ́ ẹni tó ń fi òróró tó ti fi dín nǹkan pa skọ́ ẹ̀ yẹn wo Fẹ́mi àtàwọn pípọ̀ yìí lè jẹ́ kó máa bá tiwọn lọ. Prophet has nothing to do with bishop. There's a big gap between us. No, check wọn. Psalm 105 verse 12 and 13. On critical issue, la ma fi rí wòlíì. You don't see prophet anyhow. Kí ló kàn mí pẹ̀lú àwọn ráhùn yìí? John 21:18. Lóòótọ́ ni mo wí fún ọ. Yes. Nígbà tí wọ́n wà ní ọ̀dọ́mọdé, ìwà máa di ara rẹ ní àmùrè. Ìwà sì máa rìn lọ sí ibi tí ìwọ bá fẹ́. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá di arúgbó, tó bá darúgbó, ìwọ ò nawọ́ rẹ jáde, ẹlòmíràn yóò sì dì ọ́ ní àmùrè, yóò sì mú ọ lọ sí ibi tí ìwọ kò fẹ́. Ó wí èyí, ó fi ń ṣàpẹẹrẹ irú ikú tí yóò fi yan Ọlọ́run lógo. Lẹ́yìn ìgbà tí ó sì ti wí èyí tán, ó wí fún pé máa tọ̀ mí lẹ́yìn. Pétérù sì yí padà, ó rí ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn, ó ń bọ̀ lẹ́yìn, ẹni tó rògbò sí àyà rẹ̀. Nígbà tó di alẹ́ tí ó wí fún wọn pé Olúwa, ta ni ẹni tí yóò fi ọ́ hàn? Nígbà tí Pétérù rí, ó wí fún Jésù pé Olúwa, eléyìí akọ́. Jésù wí fún pé bí èmi bá fẹ́ kí o dúró títí èmi ò fi dé, kí ni èyí ní sí ọ? Ìwọ máa tọ̀ mí lẹ́yìn. Nítorí náà ọ̀rọ̀ yìí sì tàn ká láàrin àwọn arákùnrin rẹ̀ pé ọmọ ẹ̀yìn ni kì yóò kú. Ṣùgbọ́n Jésù kò wí fún wọn pé òun kì yóò kú. Ṣùgbọ́n bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ò fi dé, kí ni èyí ní sí ọ? Èyí ni ọmọ ẹ̀yìn náà tí ó jẹ́rìí nǹkan wọ̀nyí, tí ó sì kọ̀wé nǹkan wọ̀nyí. Àwa mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn pẹ̀lú ni Jésù ṣe, èyí tí bí a bá kọ̀wé wọn. Bíbélì ò ní gbà á. Bíbélì ò ní gbà á. Ẹ jọ sà, nígbà tí wọ́n bí John kì í ṣe church náà ti lóyún ẹ̀. Nígbà tí wọ́n máa fi bí Jésù, ìbùjẹ́ ẹran náà bí sí. Most of the miracle happen in the house. Why are we so worried about church? He said he's knocking at the door. Nígbà àyà wa. Then when you look at the book of Acts of the Apostles 7 verse 48, 49, 50. Ó lé mi ọ̀gá ògo ògbé nílé tó ń fọwọ́ mọ́. Níbo lòun ti rí tiẹ̀? Ó lóun ògbé nílé tí wọ́n fọwọ́ mọ́. Wọ́n nígbà tí Jésù máa wọ tẹ́ḿpìlì yẹn, ó bá wọn tà wọ́n rà. Ṣebí chọ́ọ̀chì náà ló fi advertise estate yẹ? Ṣebí chọ́ọ̀chì náà ló ti halẹ̀ tó lọ ra jẹ́ẹ̀tì? Ṣebí chọ́ọ̀chì náà ló ṣé tó o bá rí wọn halẹ̀ lé lórí ní Sunday kan ó máa kú? Ṣé ọmọ ìyá ẹ̀ ni wọ́n ni? Ṣé bọ́ ọmọ ìyá family ẹ̀ tó wà ń bẹ ti dòdò kú tó ti lé dànù? That's the John brother. Wọ́n ti léyìn dànù. Sake many years. Wọ́n fi bíbásù ṣe wọ́n ni àtò fún ara ẹ̀. Tẹ́kí ló ń wá wọn fún. Táwọn kò wọ́n lè lọ́wọ́. Physically. Ẹ ṣàṣepọ̀ ni mo sọ fún ẹ lẹ́ẹ̀kan. The police warned him today, sir. That Ṣàṣepọ̀ ni mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé John sọ pé òun rèé John sọ lẹ́ẹ̀kan. Mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ. Ó sọ fún ẹ ní Mark 9:38. Mark 9:38 to 41. Then 1 John 2:19 to 24. Ó láwọn tí ò bá wà pẹ̀lú wa, they are kicking against us. Ṣé John 9:4 to 10 ibi tó ti la ojú ọmọ yẹn ṣé inú church ni? not really. Ṣé inú church? Yes, sir. Nígbà tí Jésù rìn tiẹ̀ káàkiri ní John 9 verse 5 ó ní ẹ jẹ́ kí n ṣiṣẹ́ nítorí òru ń bọ̀ tí ẹnìkan ò ní lè ṣiṣẹ́. Then wèrè Gádárà ńkọ́ ní Mark 2, Mark 3, Mark 4 ó ní tẹ́ ẹ̀ bá ti lè gbé mi wọlé ẹtí orí ilé nìyẹn kì í ṣe inú church. Then John 4, John 5. In John 5 ó ní I've been bedridden for the past 38 years. Ṣé bí ìta gbangba ni? Ó ní mo ti wà létí odò yìí for the past what? 38 years. Nítorí ló ní kó wọn ká máa bọ̀ ọ́nú lékì kí lè fẹ́ fà wá wọlé fún because Bible ti sọ tẹ́lẹ̀ ní Jeremiah 2, Jeremiah 3. Ó ní nígbà tí wọ́n rí nǹkan wọ̀nyí mọ́lẹ̀ ó láàsì ń bẹ̀. Ó ní àwa kọjá lórí ẹ̀ ń sìn olúwa kọjá la ó wá kọ àtijáde. Ó ní àgọ́ wọn fi kún fún ẹyẹ. Ó ní dẹ̀ nínú àwọn èèyàn wọ̀nyí sìn ó ní àṣírí wa ti mú rere jìnnà sí wa láàrin àwọn èèyàn wọ̀nyí àwọn èèyàn ká ti wà. Why is it so worried? Ṣojú òkè ń tì ní
ta ni auditor ẹ̀, ta ni accountant ẹ̀, ta ni counselor ẹ̀. No, the papa is angry, sir, for this. Papa lẹ̀. He said that he's smelling rats. He said he's smelling rats. Jeremiah 17 ó ní wọ́n fi àrékèrèké kó ọ̀rọ̀ jọ ó ní wọ́n yóò fi sísè náà gbèdé méjì ọjọ́ ayé wọn ó ní àṣẹyìnwó àṣẹyìnbọ̀ wọ́n di àṣewèrè níbo ló fẹ́ bàdé wọ́n ní kó mú wá lọ́rùn ni ṣé mo ti pàtàkì fún ẹ rí máà tó burú bí Adébóyè náà Oyedepo náà he has a real estate company ó ti fẹ́ ra gbogbo ìlú tán ọjọ́ kan ló sick nígbà tó máa fi sick wọn gbé hospital wọn ló ní cancer of the colon he has 3 months to live inú bí ó ní kí ni doctor lè ṣe doctor ní kò sí o ó ní o ti spread gan ó kàn bínú wálé ni ó sọ fún ìyàwó ẹ pé kó lọ́ọ́ máa tẹ̀rù mú gbogbo ẹ̀rù wọn bẹ̀rẹ̀ sí ta ó ní tóun bá lè ta tóun within 3 months ó lọ́ọ́ máa kó gbogbo owó yẹn jọ òun láti kó nǹkan dání yes òun láti kó dání òun ready láti feel if anybody torí òun suffer òun really suffer láyé kan tó ń wáyé dẹ́gbà tí mo dẹ̀ rí ẹ̀rù tàtàn wá sọ fún ìyàwó ẹ̀mí tó ti ń kú lọ pé jọ nǹkan tó máa ṣe ni pé gbogbo owó yìí tí kó tó pọ́jọ́ méje tó ń sinmi máa lóòdù ẹ̀ kó wá gbé pósí nílé òun rẹ̀ láti fi ẹni tilẹ̀ fún yàn ìyàwó ẹ̀ wá ní kó má bọ́dà kó má ṣe wàhálà gbogbo tó bá ti sọ ni máa ṣe nígbà tí ó kú tán tó gbé sí mọ́ṣúárì ìyàwó ẹ̀ lọ bá àwọn ọ̀rẹ́ pé nǹkan tó kọ̀ wọ́n máa sọ rèé àwọn ọ̀dẹ̀ ni ẹni ṣé dùndún ni ẹni nígbà tó kì í ṣe ọjì kálu nǹkan tó máa ṣe ni pé lọ sọ gbogbo owó ẹ̀yìn di lọ kó sí bank kó kọ check kó fi sọ́wọ́ ọ̀tún ẹ̀ write the check kó fi sọ́wọ́ ọ̀tún ẹ̀ ìyẹn dẹ̀ lọ́kẹ́ ó fi check 2 billion ó fi sọ́wọ́ ọ̀tún ẹ̀ ó ní tí ò bá ti wá fọwọ́ kún ẹ láàrin ọ̀sẹ̀ méjì wọ́n ní wọn ò náwó lọ́rùn nìyẹn máa náwó lọ fúnra ẹ̀ kó gbóbi ọkùnrin mi ìwọlé kó máa ná nǹkan ẹ̀ kí wèrè lọ lórí burúkú èèyàn ẹ̀sà oṣù mẹ́ta sísì òdínú owó not know pé wọn náwó lọ́rùn ọ̀dẹ̀ ó kàn kówó jọ ó ní aṣèwèrè kó ọ̀rọ̀ jọ àwọn pípọ̀ yìí ò gbọ́n wọn ò gbọ́n àánú ṣe mí àánú wọn ń ṣe mí mo ń bá wọn sọ bá wọn lè yí padà ní mi ò ní kan gbà lọ́dọ̀ wọn mi ò ní business pẹ̀lú wọn I will be 60 now kílẹ̀ nígbà tí mi ò parọ́ before 60 ṣé mo ti fẹ́ lọ parọ́ lẹ́yìn 60 ni ṣé láti fi marry even ìṣọ́ ọ̀run sí mi ò ń lọ mọ́ o ṣe bí àwọn ti mọ̀ mi ò lọ ṣọ́ọ̀run mọ́ o ti bọ́ sórí bẹ́ẹ̀dì mo ti sùn ọ̀rẹ́ mi kan wá lẹ́nu ọjọ́ mẹ́ta fẹ́ lọ ṣẹ̀sìn parí oṣù ló gbé báìbù ló gbé tùràrí tó lọ́mọ náà ìwọ ló mọ wàhálà tó báyìí o máa wá báyìí máa lọ́n tiẹ̀ bó ṣe lọ́mọ yà tilẹ̀kùn mi láti pẹ́pẹ́pẹ́ yà bọ́ sórí bẹ́ẹ̀dì mi nínú èsì mi kan tó bá fẹ́ ṣẹlẹ̀ sí mi kó ṣẹlẹ̀ sí mi kó má bá bẹ̀ lọ gbàtó dára ọjọ́ kan ó ní mi ò wá má bì mí mọ́ wọ́n sì ò ti rí mi ò wá ṣọ́ọ̀rù mọ́ kí ṣe má ṣe ṣọ́ọ̀rù títí di 60 ó ní ẹni abíire ìjàkùmọ̀ pápá kí n rìn ọ̀sán gbogbo igbe tí ọ̀pọ̀lọ́kẹ́ lódò ìgbé lásán ni máa kó lùwọ̀lú ní ìnà kí n kété dàrọ̀ yìí kò gbórí kò wọlé láéláé what will be will surely be Proverbs 3:15-16 length of days is in your right hand prosperity happiness and peace of mind is in the left see caution what Sunday wàásù tá a fẹ́ wà is see caution ọmọ tó mọ see caution. The one for the cars and the vehicle. Bẹ̀rẹ̀ ti rí bọ̀ tó wà lára ẹ̀ wà lára mi see caution tó bá ti lé nǹkan títí tó ti file gúlegúle see caution tẹ bírèkì bójú obìnrin ló ṣì dílẹ̀ fún ẹ lálẹ́ tó ń fi lọ́fíńdà káàkiri lé máa gbára ẹ don't lose your limit tí limit ẹ bá ti já ó kàn lọ sí fíríjì lọ́ba gbé míìkì wá wọ́n máa fomi bọ́ ẹ lójú ó dáràn ètò dáràn nìyẹn ó kàn lọ pé dírẹ́bà wá ń sàlẹ̀ òtún lè nìkan róró kí lálàgbà ń di ẹ̀ sí caution yẹn ní next Sunday a máa gbé wá sí church wọ́n wá gà á lẹ̀ kó ya fọ́tò sí caution ṣé àwọn wọ̀nyí ní caution ṣá ìjẹ́ àjálè fẹ́ẹ́ kú ilé mẹ́wàá ò tó wọn ilé máàdógún gbogbo ẹ̀ níbo náà kò lọ. multi-billion naira empire sir. níbẹ̀ lẹ́pàyà bò ṣé bí ẹ̀yin náà lẹ́ ń pa wọ́n ẹ̀ wọ́n ṣe láàyè mú èèyàn mọ́lẹ̀ sí àwò bẹ́ẹ̀ ni pé ó ní nǹkan tàbí gbà ń di ẹ̀ empire mélòó ni bàbá ẹ̀ fílẹ̀ àti ìyá bàbá ẹ̀ ogún mélòó ni wọ́n jẹ àwọn ló kọ́ ẹ journalism. no sir no sir.
Empire will worry him. The next Sunday, the topic is what? Sea caution. Amber light. But lastly, what advice do you have on this pastor, men of God, who are saying that the bishops that want the church to be open even during the COVID? They said if the church, Oyedepo just said now that from his church that if they open it, the corona will disappear, and that people have been receiving their miracle across the world. So many of them like that believe that the church should be open, corona or no corona, sir. And that the people should come because all the vehicle that are passing. Níbo lòun ti rí message bùbá Oyedepo is not a prophet. He's not a prophet. Tó bá sọ̀rọ̀ ẹ máa sá. Only his soul among the prophets. Why is he prophesying? 1 Samuel 8. Gbẹ̀ngà dùndún lẹ́nu yìí kì í ṣe ẹni tó lè bẹ́yìn dákú kò mọ mọ́tò kò mọ ọ̀hún tó lè tẹ̀. Oh God. Ó dàbí ọmọ tó lọ ṣe 3 months lọ́sùn ní Lut. Tó padà lọ sí Kogi tó lòun ti di doctor. Á pa èèyàn sá. Á pa èèyàn tó ẹgbẹ́ ẹ̀ ní láìkí ẹ̀. Á ba ayé ìlú jẹ́ o. Ṣèbá bẹ́rẹ́. Tó bá ba iṣan ẹ̀. Wàá wẹ̀dí mọ́lẹ̀ kúrò mbẹ̀ ni. Gọ́ọ̀mẹ̀ntì á sọ fún pé wọ́n fún certificate. 1 Samuel jẹ́ ká ṣí from verse 10. Samuel ti sọ gbogbo ọ̀rọ̀ Olúwa fún àwọn ènìyàn náà tí ó ń béèrè ọba lọ́wọ́ rẹ̀. Ó sì wí pé èyí yín yóò ṣe ìwà ọba náà tí yóò jẹ lórí yín. Yóò mú àwọn ọmọkùnrin yín yóò sì yàn wọ́n fún ara rẹ̀, fún àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti fún ẹlẹ́ṣin rẹ̀. Wọ́n sì máa sáré níwájú kẹ̀kẹ́ rẹ̀. Yóò sì yan olórí ẹgbẹẹgbẹ̀rún fún ara rẹ̀ àti olórí àràádọ́ta. Yóò sì yàn wọ́n láti máa ro oko rẹ̀ àti láti máa kórè fún àti láti máa ṣe ohun èlò ogun rẹ̀ àti ohun èlò kẹ̀kẹ́ rẹ̀. Òun ó sì mú. Ìwà Oyedepo ló gbọ́ yẹn o. Ìwà ẹ̀ ló ń gbọ́ Sọ́ọ̀lù ti táìmù tó wá ní o. Ìwà ẹ̀ nìyẹn o. Òun ó sì mú nínú ọmọbìnrin ṣe olùṣe ìkunra òórùn dúndùn àti ẹni tí yóò máa ṣe alásè àti ẹni tí yóò máa ṣe àkàrà. Èló ni sálárì táwọn ọmọ àwọn tó ń bá ṣiṣẹ́ gbà? Èló lọ́mọ tó ń sọ fún wọn? Ṣé inú wọn dùn sí ni? I don't think so. They've been stealing money. They stole a lot. David Oyedepo ministry. He has been catching a lot of accountants stealing money. Ọ̀rọ̀ kó káàjẹ̀ òun ló kọ́ wọn lólè. Tábàjọ ṣe ráìsì àjọpẹ́ nìyẹn ń bẹ̀ yẹn ta fẹ́ ṣe. Ṣé ló yẹ kó ní kólúkúlùkù máa bọ́ wá? That means you are a good leader. Kólúkúlùkù máa bọ́ wá ká sáàfù ẹ̀ tán. Ṣé àtúrò ẹni tó tún fẹ́ padà wá jí tán ẹ̀dìyẹn lóru? No, sir. No, sir. Just the accountant be stealing. The pastors have been selling land. That is steal. Wọ́n ò ṣe èrè. Looting, sir. Looting is not even Ó fẹ́ stealing. báyọ̀ di ẹran mú. Nígbà tó ò sí wí. Odiye èèyàn kan bá ó pò dídí màálù. Ó dẹ̀ bá dìímú látago 8 àárọ̀. Ó gẹ̀rọ̀ ìtàn láago 4 ó ní kó ba lọ́lẹ̀. Ó dẹ̀ ṣe kan lọ́wọ́ àdébà bùkù. Àdètò máa ríra. Kò lè possible sá. Mọ́sùpù láti mú ẹ mẹ́tìtì àti ṣẹlẹ̀ sí ẹ̀ náà. Wà á ti ronú ẹ̀dọ̀ oge tán. Ronú ìrù oge tán. Ronú orí òtúge tán. Ó dẹ̀ náà Gbẹ̀ngà. Má bèrè question lọ́wọ́ mi. O ò lè ṣerú ẹ̀. Wà á jalè tó bá wà mẹ́. Wà á já sílẹ̀ mẹ́jọ olè. Kò máa báyọ̀ lóòdù owó sínú mọ́tò ṣáá. Wọ́n ní kó wá katáyà lẹ́kọ̀ọ́ ni. They said even every Monday people count the money in order that they contribute in the church. Every month people have to count this money. Ẹ kò ń bọ́ síbẹ̀ kó máa káàtẹ̀ kó máa ní kó máa mú. Kó káyà àtọmọ ẹ̀ síbẹ̀. Monitoring everybody. Monitoring kẹ̀ ó ṣe possible. Báwo ló ṣe fẹ́ monitor? Tó bá kọ́ ní kárí kámẹ́rà ṣe bẹ́ẹ̀ nìkan ló wá so kámẹ́rà. Ọmọ ìyá ẹ̀ ló so kámẹ́rà ni. No, sir. Tó bá yọ fíìmù kúrò ní kámẹ́rà nǹkan tí kámẹ́rà ń wọlé. Tó ń ya ẹnìkan lẹ́ẹ̀mẹ́ta èèyàn mélòó ló fẹ́ mú. Wo yẹ ká wo 1 Samuel 19 24-25 1 Samuel 10 11-12. The topic ìwàásù yìí àti interview. Ṣé wọn gbé last Sunday everybody is a suspect. Ele God has enough evidence. Happened when all who knows him formerly saw that indeed prophesied among the prophets, that the people said to one another, what is this that has come? Kilo what has come of Oyedepo? He saw among the prophets. Why is he prophesying? Among the son of Kish. Yeah. He saw also among the prophets. among the prophets. Then a man from there. Ṣebí Muslim ló ti wá join ni wa. Kí ló lè tó yìí? Ó ní ẹ̀ná fọ̀rọ̀ lọ. Torí tòun bàjẹ́. Ó ṣèrìbọn mi láti ní age of 8 ní àbí age of 10.
níbo ló ti ń bọ̀. Makalo. Then a man from there answered and said, but who is their father? Therefore it's become a proverb. It sold also among the prophets. Then why is he prophesying? And when he had finished prophesying, he went to the high place. Then Saul's uncle said to him and his servants, where did you go? So he said, to look for the donkey. Where we saw that they were nowhere to be found, we went to Samuel. And Saul's uncle said, tell me please, what Samuel said to you. So Saul said to his uncle, he told us plainly that the donkey has been found. About the matter of the kingdom, he did not tell him what Samuel. It's interesting. Oyedepo is not a prophet. Adebo is not a prophet. Lateran is not a prophet. All the pastors, even Oyayilome, they are not pastors. They are political. They are theological lawyer. They are theologians. They can brandish the English and everything. Leave them to it. Odiaja ni wọ́n lè fọ́n. How to suffer and I know Isaiah. My brother, only a prophet is born, but not trade. Jeremiah 1:1-10. Can somebody read? Only he placed the word in his mouth. Ofisileno. Loma solo. Jeremiah ọmọ Ilkaya ọ̀kan nínú àwọn àlùfáà tí ó wà ní Anatoti ní ilẹ̀ Benjamini ẹni tí ọ̀rọ̀ Olúwa tọ̀ wá ní ìgbà ọjọ́ Josiah ọmọ Amoni ọba Juda ní ọdún 13 ìjọba rẹ̀ ó sì tọ̀ wá pẹ̀lú ní ìgbà ọjọ́ Joakim ọmọ Josiah ọba Juda títí dé òpin ọdún 11 Sedekaya ọmọ Josiah ọba Juda àní dé ìgbà tí a kó Jerusalem lọ ní ìgbèkùn ní oṣù 5 ní ìgbà náà Olúwa tọ̀ mí wá wípé kí èmi kí ó tó dá ọ ní inú èmi ti mọ̀ ọ́ kí ìwọ kó sì tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́ èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè èmi sì wí pé Olúwa Ọlọ́run sáà wò èmi kò mọ̀rọ̀ sọ nítorí ọmọdé ni èmi ṣùgbọ́n Olúwa wí fún mi pé má wí pé ọmọdé ni èmi ṣùgbọ́n ìwọ ó lọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí èmi ó rán ọ sí àti ohunkóhun tí èmi pàṣẹ fún ọ ni ìwọ ó sọ má bẹ̀rù níwájú wọn nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́ ni Olúwa wí Olúwa sì na ọwọ́ rẹ̀ ó fi ba ẹnu mi Olúwa sì fún mi pé sáà wò ó èmi fi ọ̀rọ̀ mi sí ọ ní ẹnu. Èmi ṣe kí ni Olóyèdèpò ló wà náà ìtòun Adébóyè ló wà náà ìtòun Oyèdèpò birds of the same feather. Bàbá ìtẹ̀sí ní sùúrù díẹ̀ torí àwọn ìjọba wà lẹ́gbẹ̀ẹ́ tọ̀hún kó gbúdọ̀ ṣe làwùlàwù mọ́ àrídìí mo ti ṣe vice president then Abiodun kẹ̀ láti Mountain of Fire ó ti di governor àwọn àti rí Mountain of Fire méjì tí wà nù ó ti di governor olè ló kù ń sìn kó máa lálẹ̀ lọ bí ìgbín wọ́n ti gbogbo ẹ̀ ló ní èrè ó lóun gbogbo ló tọ́ sí wa iye wo ló ní èrè 1 Corinthians 6 from verse 10 to 15 1 Corinthians 12 from 10 to 11 then 2 Corinthians 12 verse 6 only my grace is enough for you. Ó ní odi ajá làwọn pípù yìí wọn lè fọhùn. Then when you look at it, but don't come up on church kí la fà ṣe ń church. Nígbà tí orí Jacob dá. To fellowship together. No, nígbà tí orí Jacob nígbà tí orí Joseph dá. Ó ràn gbogbo ọmọ ìyá ẹ̀ àtọmọ bàbá ẹ̀. Nígbà tí wọ́n máa fi dé Gósẹ́nì wọ́n wá pẹ̀lú donkey. But nígbà tí wọ́n lọ pẹ̀lú chariot. Ṣé church láti kó bùkún ni? Irọ́ àwa ṣọpẹ́ ni àwa jó àwa fi ẹ̀mí ìmoore hàn wọ́n ti sọ di bàbàrà náà kí là ń wá ń bẹ̀. When you look at the book of Genesis 37 from verse 15 to the end, when here comes the dreamer, let us take him and kill him. Wọ́n ti mọ̀ pé nínú ẹ̀bùn ọkùnrin yìí náà máa ti jẹ́. Ẹ̀bùn wo ló kọ́ ní Genesis 37 from verse 1 to 5. Only I had a dream, 12 bundles. I have a dream again. Then 20, the moon and the 11th star. Wọ́n ló ti kọjá yìí ẹ̀. Then when you look at Genesis 39 from verse 1 to 5, ìdánwò dé. Ìdánwò yìí náà ló gbé débi tó ń lọ. Ìdánwò ìkíni ni pé ẹ má jẹ́ ká pa ẹ jẹ́ ká tà. Ṣé wọ́n ní kàn pé lọ sí ṣọ́ọ̀ṣì rìdíìmù? Wọ́n ní kàn pé lọ sọ́dọ̀ Oyèdèpò. Ó fẹ́ gbọ́rọ̀ ní kò mọ nǹkan tó ń ṣe ó sick. Àwọn tó fi ń ṣètò oògùn ẹ̀ àwọn tó fi ń ṣètò scores kò rí wọn mọ́. Ẹlẹ́dàá ọmọ Nàìjíríà ò ní wọnú gbá ẹ̀ mọ́ kò ní rí wọn lò.
eléyìí tó máa fi rí wọn lò ní nǹkan burúkú á lo ìyàwó ẹ̀ á lo ọmọ ẹ̀ á lo àkọ́bí ẹ̀ nǹkan ti yàtọ̀ Ọlọ́run ti wá gbà wálẹ̀ àtẹ̀gùn ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ ẹ fi wálẹ̀ rice ta pín ládùúgbò mi báyìí ṣé a pín fún muslim nìkan ni a pín fún everybody a fún babaláwo a fún everybody a fún àwọn tó lọ títì as 8 plastic of rice a pín fún àwọn come and eat dinner come and eat dinner Matthew ti sọ fún wa pé ká má sọ fún gbogbo èèyàn owó Nàìjíríà ṣe muslim lọkọ sí ṣe muslim àti babaláwo ló ná fi wọ́n lẹ̀ kọ́ra ìròrí kò ní kàn lọ dáko kò ní kàn lọ roko kò ní kàn lọ pàgbàdo kò ní kàn wá gba plot of land kò ní kàn wá máa roko ọ̀fẹ́ kò ní kàn fún òun ralẹ̀ káwọn ọmọ ọjọ́ wọn máa lọ bá dáko sí irọ́ kó máa fún wọn gbà kó máa fún wọn gbà kó máa tó bá pẹ́ tó ọmọdé tó ti mọ ọmú ìyá oníyàwó máa pa lórí. ní book of Genesis 39 nígbà tí Jacob tún dénú tí Joseph dénú túbú verse 18 ó ní gbogbo nǹkan tí ó ṣe onítúbú fi jí. ó sì ṣe Yes. bí mo ti gbé ohùn mi sókè tí mo sì ké ó sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi ó sì sá jáde ó sì ṣe nígbà tí olúwa rẹ̀ gbọ́ ọ̀rọ̀ aya rẹ̀ tí ó sọ fún mi pé báyìí báyìí ni ẹrú rẹ̀ ṣe sí mi Yes. ó bínú gidigidi olúwa Jósẹ́fù sì mú ó sì fi sínú túbú níbi tí a gbé ń de àwọn ará túbú ọba ó sì wà níbẹ̀ nínú túbú ṣùgbọ́n olúwa wà pẹ̀lú Jósẹ́fù ó sì ṣàánú fún un ó sì fún un ní ojú rere lójú onítúbú onítúbú sì fi gbogbo àwọn ará túbú tí ó wà nínú túbú lé Jósẹ́fù lọ́wọ́ ohunkóhun tí wọ́n bá sì ṣe níbẹ̀ òun ni olùṣẹ́ rẹ̀ onítúbú kò sì bójú wo ohun kan tí ó wà ní ọwọ́ rẹ̀ nítorí tí olúwa wà pẹ̀lú rẹ̀. Hallelujah olúwa lè wà pẹ̀lú ẹ anywhere ó lè mi mọ àwọn èèyàn tèmi àwọn èèyàn ojú ó ní ojú olúwa ń wò ẹ́ Celestial ló sọ. ojú olúwa mi wo iṣẹ́ rẹ̀. àwọn àgẹ̀lẹ̀ mi mọ̀ ń kọ́ wọn. máa ṣiṣẹ́ lọ. ajẹ́rẹ́ èrè tàbí ibi èrè iṣẹ́ ìrẹ́ ni ìwọ yóò gbà àwọn tíṣẹ́ bá gbé lọ sí Kaduna ńkọ́ àwọn tíṣẹ́ tó jẹ́ pilot ńkọ́ àwọn tíṣẹ́ bí àìríṣẹ́ ní Nàìjíríà lè rán fi pọ̀ ní church kan àìríṣẹ́ ni àwọn tó pọ̀ káàkiri àìríṣẹ́ ni wọ́n lọ bẹ̀ bóyá wọ́n lè ríṣẹ́ wọ́n lè rí connection ni kò sí kan tó wá ní church Nàìjíríà tó yẹn iṣẹ́ náà wá kiri bóyá wọ́n lè wà connected wọ́n dẹ̀ tún débẹ̀ tí wọ́n fi wọ́n ṣe ritual ṣé kan tó wà òkè ni wọ́n fi wọ́n ṣe house boy church máa wà in section wọ́n ní káwọn kan dúró sí títì kó máa pilot mọ́tò kó máa pilot car ọmọ Adébóyè tó kéré Oyèdépò tó kéré káàkiri sí wọ́n rìn títì pẹ̀lú àmọ̀tẹ́kùn pẹ̀lú security guard ṣé nǹkan tí bàbá wọn ṣe ó tẹ́ wọn lọ́rùn ṣá. They are kicking against their father's plan. Then when you look at it in Genesis 40, the man was so worried and troubled, disturbed and perturbed. Only ọ̀gá mi kí ló ṣẹlẹ̀ bó ṣe máa ṣe yẹ̀yẹ́ very jovial person. Only àti lálàá lóru aláyẹn ò dá from verse 10. Aláyẹn was ó lè ṣàlàyé gbogbo aláyẹn fún wọn. Ó tún bẹ̀ wọ́n pé kí wọ́n jọ o. Tàbá tún rẹni tó lálàá níbi tẹ́ ń lọ yẹn jọ. And make sure then ibi títí ẹ̀ ti ṣé church ló ti rí ìtúsílẹ̀. Ṣé church ló ti rí ìtúsílẹ̀. No sir. That's all. Ní kí ló dé tó fi ń pè wá church ó ní nǹkan tó fẹ́ ṣe fún wa bẹ́ẹ̀ ni ó háwo fún àbó ń gbowó wọn ṣùgbọ́n ń gbowó wọn ni ó yẹ kí ìjọba wà nǹkan kan ṣe fún àbí kó lọ tì mọ́lé ara ẹ̀ ò balẹ̀ kó wá bí kan fi sí. Bishop Oyedepo sir. mo lára ẹ̀ ò balẹ̀ ló bíṣọ̀bù ń bẹ̀ ṣé mo ló fúnra ẹ̀ lóye bíṣọ̀bù wà báìbù ni bó ṣe máa ń gbé wọn ká nìyẹn bí àwọn ti gbowó lọ́wọ́ ẹ̀ kí ni rubbish tó ń sọ No sir. bíṣọ̀bù ẹni tó ti muslim wájọ ẹni wa irú kò wó ló wá yẹ kémi wa venerable àbí Caroline archbishop venerable bishop àbí pope ṣebí kan nínú wèrè lọ́jọ́ yẹn tó lòun pope tó lòun olódùn bá kú lẹ́yìn tó ti gbé eégún darí tó ti gbé eégún kárakára. Cardinal sir is cardinal. òṣì cardinal ni rubbish High level. rubbish ni gbogbo kí ni o bá ní high tension high level. High level of the cap sir, the middle of the head sir. Matthew 23 ti dá lóhùn. Matthew 23 ti dá lóhùn. Then when you look at it in Genesis 40 ó ní tàbá lẹ́ni tó tún lálàá ó ní kó rántí sóhun. Then gbàdó di Genesis 42 43 44 in Genesis 40 wọ́n fi jọba wọ́n fi jẹ igbákejì ọba. Then ọba wo Psalm 105 verse 12 and 13 yẹn ó ní mo mú Joseph gba iwájú ilé àwọn ọ̀tá kí ó má bàa fi oúnjẹ àwọn ọmọ ará Íjíbítì ṣòfò. He's too liberal. He's too what? He's too liberal. Ó ti lawọ́ jù ó láàánú jù mo fẹ́ kí ìyà jẹ díẹ̀
mo fi ní kó gba ẹ̀wọ̀n kó gba owó bẹ̀yẹ. Then at the end of the day kí ló ṣẹlẹ̀? The guy now decide they made him the deputy governor. Tún mọ̀ àláfọ̀ba ó lọ rí màálù méje tó sanra àti méje tí ò sanra ó ní méje tó sanra ó ní méje tí ò sanra gbé méje tó sanra ó ní kábíyèsí ẹ̀yọ màálù kan lórí cool temper no tension no query no wahala. That was Genesis 40 from verse 15. Then at the end of the day ó tún mọ̀ àlá ó ní kán bọ́ṣọ ọrùn ẹ̀ kúrò ó ní kó di gbákejì òun láti ní lọ ṣé kò débi ó ní the 12 bundles the 12 bundles ló kọ́ yọjú then 11 ló wá gbà tó máa fi dé Genesis 42 from verse 18 ó tún ní only did I told you not to sin against the lad. Wọ́n tún sọ̀rọ̀ níwájú Joseph wọn ò mọ̀ ṣé church náà ti ń sọ ni ṣé church náà ti ń sọ ni No, sir. nígbà tí nǹkan oko kéènì àti ebèlì dá ṣé ní church ni jẹ́ káwọn people yọ handcuff kúrò lọ́rùn wọn má kó wọn lẹ́rù kú jẹ́ kó lọ dáko jẹ́ kó lọ ṣe nǹkan jẹ́ ká tẹ̀kùn fẹ́ sí wọn lára kádébóyè fi wọ́n lẹ̀ kí rìdìmù fi wọ́n lẹ̀ kí sẹ̀lẹ̀ fi wọ́n lẹ̀ àwọn eléyè gẹ́mẹ̀fẹ̀ wọ́n fi wọ́n lẹ̀ the Lord choosing. Leave these people to their fate. They're always on their Papa Road crowd. This is their version. Struggling and petitioning for people. They are confusing them. Ayé ti fẹ́ parí. Ó ní ọ̀rọ̀ Olúwa kọ̀ sí wàhálà tó gé ọ̀run wá. Ẹ mú. ògo rẹ̀ ayé yìí yóò lọ sí òpin Ohun gbogbo yóò tán. ọ̀rọ̀ Olúwa òdodo ni Yóò jẹ́ ní ìkẹyìn. Olúwa ti pọ̀ tó. Ẹ̀yin ìjọ mímọ́. ẹ mú. Ó lè wà nínú ó lè wà níbi tó ti rẹ́ block. Kí ẹ̀mí mọ́dẹ̀ sọ̀rọ̀ sí ẹni tó ń gbé bricklayer ẹni tó ń bá ẹ sáàfù kó jẹ́ wòlíì á jíṣẹ́ fún ẹ. Á dẹ̀ rẹ́ wá dẹ̀ fi kó owó ẹ̀ pẹ̀lú bá ṣe tán. Ṣé wọ́n ní àwọn tó wà ní ibùdó nígbà tó ń fẹ́ gba agbára 70 yẹn wọ́n ní ẹ̀mí mi wọ́n lọ bá wọn bí tó ń sọ sí. Then níbo ló ti rí ẹ̀sìn? Then when you look at it, the miracle don't consider Bíbélì. Luke 30 to 37, the Good Samaritan. Ṣé no church ló ti ṣe? Ṣé ọmọ church yẹn ni? Ṣé redeem náà ni? Luke 13 again tó tún sọ fún wa, John 13 náà tún sọ. Ó nígbà tí Jésù wo obìnrin yẹn sùn tán tó ti wọ́ lẹ́gbẹ̀ẹ́ tó ti sick, ó nínú bí àwọn pastor. Àwọn olópa Jésù, àwọn mẹ́jọ, àwọn vendor, àwọn obìnrin, àwọn doctor, àwọn teacher, àwọn food vendor àtàwọn doctor. Gbogbo nǹkan tó ti ṣe lẹ̀ Jésù kan ṣe lọ́fẹ̀ẹ́. Wọ́n ní eléyìí ò ní gbáyé. Wọ́n ní eléyìí ò ní gbé bímọ. At the end of the day, then when you look at the whole thing in Genesis 43 from verse 34, Genesis 44 and Genesis 45, ó ní onígbà tí Joseph ò lè mú ojú dá mọ́ olóní káwọn èèyàn jáde síta èmi ni Joseph tẹ̀sà sóko ẹrú ṣé church ló ní kó nírònú padà wọ́n dá mọ́ ni àbínibí ó sàn ju ability wọ́n bí mọ́ ni wọ́n bí oore mọ́ Joseph ó lóun dáríjì. Then at the end of the day nígbà tí wọ́n ti kúrò mẹ́tàn ó ní kẹjọ pé tẹ mú Benjamin wá yẹn ó ní nǹkan tó fi ta wọ́n lọ́rẹ́ Genesis 47 Genesis 47 can you open it? Ó ló kó aṣọ tó pọ̀ láti verse 10 to 20 ó kó aṣọ tó pọ̀ ó kó. súre fún Fáráò. Yes. Ó sì jáde kúrò níwájú Fáráò. Jósẹ́fù sì fi bàbá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ jókòó. Ó sì fún wọn ní ìní ní ilẹ̀ Íjíbítì ní ibi ayọ̀ ilẹ̀ ní ilẹ̀ Rámsẹ́sì bí Fáráò ti pa á ní àṣẹ. Jósẹ́fù sì fi oúnjẹ bọ́ bàbá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ àti gbogbo ilé bàbá rẹ̀. Dọ́ńkì náà gbé wá Charlotte náà gbé lọ ó lòdù oúnjẹ fún wọn is it not liberal? Ọba ní kó kó nǹkan tó bá fẹ́ ẹ jọ kí là ń wá lọ sí ṣọ́ọ̀ṣì bá àlàáfíà ni bàtà àlàáfíà dẹ̀ ti dà àlàáfíà fi à ń kọ́ ó ní ẹ̀yẹ wá mi níbi tí èmi kò sí ẹ̀yẹ wá mi níbi tí èmi kò sí kì í ṣe gbogbo àwọn àlùfáà tó pé àwọn ìlọ́lọ́hún mọ̀. Luke 10 from 15 kí ló sọ láti verse 13 kí ló sọ ó ní kí tó sọ̀rọ̀ ó láwọn àgùntàn mi ti mọ̀ mí
ẹjọ́ ẹ fi church ọjọ́ tó bá wù ìjọba kó sí church tí ò bá dẹ̀ ṣe kó fi church lẹ̀ Ọlọ́run. ègbé ni fún ìwọ Kórásínì, ègbé ni fún ìwọ Bẹ́sáídà, nítorí ìbá ṣe pé a ti ṣe iṣẹ́ agbára tí a ṣe nínú yín ní Táyà òun Sídónì, wọn ìbá ti ronúpìwàdà láìlẹ́, wọn ìbá sì jókòó nínú aṣọ ọ̀fọ̀ àti nínú eérú. Ṣùgbọ́n yóò sọ fún Táyà òun Sídónì ní ìgbà ìdájọ́ ju fún ẹ̀yin lọ. Àti ìwọ Kápánámù, a ó wá gbé ọ ga dé òkè ọ̀run, a ó rẹ̀ ọ sílẹ̀ dé ipò òkú. Ẹni tí ó bá gbọ́ ti yín ó gbọ́ ti èmi, ẹni tó bá sì kọ̀ yín ó kọ̀ mí, ẹni tó bá sì kọ̀ mí ó kọ̀ ẹni tí ó rán mi. Àwọn àádọ́rin náà sì fi ayọ̀ padà wípé, Olúwa, àwọn ẹ̀mí èṣù tilẹ̀ foríbalẹ̀ fún wa ní orúkọ rẹ. Ó sì fún wọn pé, èmi rí Sátánì, ó ṣubú bí mọ̀nàmọ́ná láti ọ̀run wá. Kíyèsí, èmi fún yín lágbára láti tẹ ejò àti àkéekèé mọ́lẹ̀ àti lórí gbogbo agbára ọ̀tá. ó ní ẹ jáde lọ́kẹ́ ló máa wàásù. That's John 8:10. ó ní ṣùgbọ́n ibi tẹ́ bá ti dé tán bá ti gbà yín ẹ̀gbọ́n yẹpẹ bàtà yín. But this man part. Matthew 10:60-65 ó tún ṣàlàyé ó sọ fún wa wípé Ọlọ́run mú àlàáfíà wa bí kò ṣe yí dà. ó ní gbogbo irun orí wa náà ṣe kéde náà ti kàpé ṣánṣán. ó ní òun yóò kọ ẹ̀yìn ìyàwó sí ìyá ọkọ ẹ̀, bàbá sí ọmọ sí àná ẹ̀. kí ló dúkù kí ló fẹ́ bá wa sọ. wọ́n dẹ̀ ti tún fún wa lọ́kàn balẹ̀ Matthew 14 John 14. ó ní ká má ṣe jẹ́ kí ọkàn wa kí ó dàrú ká gba òun gbọ́ ní ibùgbé bàbá òun lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ gbogbo ló wà òun lọ pèpè àyè fún wa. kò láàmárì Oyèdèpò, kò láàmárì Adébóyè, kò láàmárì Abíára, kò láàmárì Chris Oyayilome, kò láàmárì bá wọn pàdé rárá, kò láàmárì wọn rárá. You are useless anchor. nígbà Luke 5:1-10 nígbà tí Jésù dé tí odò Kápánámù ṣé ó mú inú church lójú láwọn pípọ̀ yẹn ibi iṣẹ́ wọn. Then Mark 4:37, 38, 39. Only master, we are perishing. Only how can you say you are perishing when I'm with you? Or one with God is majority. Then when you look at the book of Ezekiel 3:1-10, Ezekiel 2:1-13, Jeremiah 1:4-10. Then go down there and look at Genesis 47:10-20. Then Isaiah, go to Isaiah 61:1-10. Then Exodus 8:20-36. Then Exodus 10:20-23. 1 King 18. Then 1 Samuel 7 from verse 1 to the end. Then Psalm 51 from verse 10 to the end. Then 1 Samuel 7 from verse 14-17. Then when you check all these things, you just buttress as if we don't need to be under anybody's. We don't need to be under the yoke of anybody. Only a wa èyí tí ń ṣiṣẹ́ tí ó ń ṣiṣẹ́ tí a dẹrù wọlé lórí ẹrù tithes ẹrù foundation ẹrù offering ṣílò contribution níbo lowó ti ṣí ta ló dárúkọ ṣílò ta ló pe ṣílò kílò ilé tó tà níláàjì ọba níbo ló kó wẹ̀ sí ìwà àdìta ló negotiate ẹ̀ ilé tó tà káàkiri wọ̀nyí. I could remember one of my big brother father olóòtúnṣe bàtà táwa fi lọ sí school Adéyẹrí gbogbo àwọn tó ní lóko fún man this not co-ed boy tó ní káwọn èèyàn máa kó mọ́tò lẹ̀ tó lọ ṣe àṣẹ tó gbóná ní táìmù yẹn táwọn ẹbẹ̀ sí gbé mọ́tò lẹ̀ kó gbogbo everything lẹ̀ ní Rájí Ọba. Then táìmù yẹn ni man tó ṣe Isaac tó petition 72 times pé kàn lè kúrò ládùúgbò. He's doing dubious thing tó ń kó àwọn èèyàn wá ní táìmù yẹn tó ń rí nǹkan mọ́ bẹ́ẹ̀ night club náà mi bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ sí kí ló kàn ẹ́ kí ló ṣe kí nǹkan rere wo ló gbé ṣe rí. Wọ́n náà sọ̀rọ̀ kan fún wọn ní nǹkan wọ́n fún fáwọn èèyàn ń dómi wọ́n lé tíṣà dànù wọ́n lé gbogbo ẹ̀ dànù wọ́n já pátá mọ́ àwọn èèyàn ń dì í wọ́n pọ́n bìrì mọ́ wọn lọ́wọ́ ọ̀dọ̀ Christ embassy mẹ́sìn ọmọ 58 years 57 years kò ní boyfriend rí wọ́n á lọ gba wọ́n máa gba hotel ibi tí pastor sì lè yọ sí wọn lóru tó máa fẹsẹ̀ jí wọn wọ́n máa mú wọn wá sórí bẹ́ẹ̀dì pastor pápá lé ìyàwó lọkọ̀ tó torí ìmárì ó ń ṣara yín dín òun ti bímọ tiẹ̀ ọmọ tó máa kó sẹ́nu àmọ̀tẹ́kùn nígbà tó bá yá nígbà tẹ́ ń ṣèkà fún yàn tí Joseph ò bá jẹ́yàn tó dáa ṣé wọ́n lè rán lọ sí Gósẹ́nì city among city the best city in Egypt ibẹ̀ ni ẹ̀bùn ọmọ ìgbé bàbá ẹ̀ lọ ó ní ẹ fún wọn ní Gósẹ́nì ẹ fún wọn níbo Gósẹ́nì my brother Benga I don't know. It's too much, sir. It's too much. It's too much.
Because they want the church open, they want the crowd to be inside the buses. All the buses that have been carrying people. Yeah, for people yẹn down. The only thing the people want the money, Isaiah 61, just round it up. 61 verse 1 to 3. Ìyẹn ló yẹ kó máa dùn wá nú. ẹ̀mí olúwa ọlọ́run ń bẹ lára mi. Ìyẹn ló yẹ kó máa múnú wa dùn all the time. Kì í ṣọ̀dọ̀ Adébóyè. Ìparí ọ̀rọ̀ náà nìyẹn. ẹ̀mí olúwa ọlọ́run ń bẹ lára mi nítorí olúwa ti fi àmì òróró yàn mí. Àmì òróró yàn for a purpose. wàásù ìyìnrere fún àwọn òtòṣì. ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn láti kéde ìdásílẹ̀ fún àwọn. Àgbo pàápàá pásítọ̀ ni o tó ka àgbo tí bá lọ o iṣẹ́ kan ló wà tán Adébóyè ṣe o wọ́n kàn rọ́jú mọ́lẹ̀ ni o ẹ tó ta gàrí fún wọn tí fárífárí ò sí ń bẹ̀ ló jẹ́ kó tó wá wàásù lọ́jọ́ kejì o tó bá jẹ ẹ̀wà tó ní ọ̀tá pìàpìà kò ní wá wàásù mọ́ o àwọn yẹn wà lóyà ni o ṣé òun ló ń gbin ẹ̀wà tó ń jẹ ṣé òun ló ń gbin ráìsì tó ń jẹ ìkọjá ààyè ṣé bóun ló ní ká vóòtù fápàyàn lọ́jọ́ ó ní ká vóòtù fún lè ká má vóòtù fápàyàn yóò ti gbàgbọ́ ọ̀rọ̀ ẹ̀ ṣá wọ́n máa gbàgbọ́ ọ̀rọ̀ ṣá. That's what Atiku sir. ṣé èèyàn Oyedepo. That Bishop Oyedepo is. má bèrè àwọn pípọ̀ lẹ́yìn interview yìí má bèrè pásítọ̀ Nàìjíríà kan lọ́wọ́ mi wọ́n ṣe gbé wọn má jẹ́ kí wọ́n máa rí mi bẹ́ẹ̀ ni pé mo ń takò wọn mo ní business pẹ̀lú wọn. wọ́n ní àwọn wòlíì tó bá ṣe dáadáa láyé ń bí ó máa darapọ̀ mọ́ àwọn áńgẹ́lì lọ́run láti ṣèdájọ́ ayé including àbí one of them. wọ́n máa tò tó bá pàdé Adébóyè ọ̀bùdó àwọn Nigerians ò mọ̀ pé tí mi ò bá yọwọ́ sí kò gbọ́dọ̀ yọwọ́ sí mi kò sí ọba láyé tí mi ò bá yọwọ́ sí báyìí kò tó bẹ́ẹ̀ mo lè ní kó gbẹ níwájú bó ṣe dúró yẹn. jẹ́ kí gbogbo Nàìjíríà mọ̀ wọn ò rán wa sí Oyedepo Adébóyè àbí ara olùṣọ́ àgùntàn no wọn ò rán wa sí sẹ̀lẹ̀ àbí kérúbù and everything tó bá dé Kòròdú sí àwọn wòlíì kérúbù wọ́n ti láàṣẹ títí gbogbo ẹnu wọ́n ti gé bí ẹyin ọ̀yà sọtí yẹ nígbà tó lùwà ní kó lọ jíyìn rere èèyàn ló mẹ́lò lórò pé máa pàdé lọ́nà wọ́n kó ìwo ẹran kó gbogbo ẹ̀ káàkiri wọ́n kúrò lójú kan àwọn olóòórùn wọ́n fògùn fá ọmọ ọlọ́mọ wọ́n fògùn fá ìyá aláya wọ́n pa ọmọ ọ̀jọ́ wọ́n gbàyàwó ẹ̀ kí wọ́n rántí pé Matthew 25 Olúwa ti fún wa ní tálẹ̀ǹtì wa láti ọ̀run má rí tálẹ̀ǹtì ẹ̀ mọ́lẹ̀ olófẹ́ nìkan ní méjì ó fẹ́ nìkan ní mẹ́rin ó fẹ́ nìkan ní mẹ́fà ṣùgbọ́n ẹni tó burú nù ẹ̀ sọ wípé ọlọ́gá àwọn burú that's Matthew 25 let's start reading from verse 10 to 21. wọ́n sì ń lọ́ra tí wọ́n sì ń 25. Matthew 25 start from verse 20. èyí tí ó gba tálẹ́ǹtì márùn-ún sì wá ó sì mú tálẹ́ǹtì márùn-ún from 20. No, bro, that's 16. ní ìgbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì márùn-ún ó lọ ó fi tirẹ̀ ṣòwò ó sì jèrè tálẹ́ǹtì márùn-ún mìíràn. ẹ̀rẹ́ mi tó ti pé tálẹ́ǹtì ní wọn lọ́wọ́. nítorí ìjọba ọ̀run dàbí ọkùnrin. nítorí ìjọba ọdún dàbí ọkùnrin kan yẹn. tó ń lọ sí àjò. ẹni tí ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. tó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. ó sì kó ẹrù rẹ̀ fún wọn. ó sì fi tálẹ́ǹtì márùn-ún fún ọ̀kan. ó fi méjì fún ẹnìkejì. àti ọ̀kan fún ẹnìkẹta. ó fi fún olúkálùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀. láì ṣe lẹ́sẹ̀ kan náà. ó mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n. nígbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì márùn-ún. ó fi tirẹ̀ ṣòwò. ó sì jèrè tálẹ́ǹtì márùn-ún. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí ó gba méjì. bẹ́ẹ̀ báwo ló ṣe jẹ́ kẹ́nìkan wá pásítọ̀ ó ṣẹlẹ̀ ní sùúrù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pásítọ̀ yẹn bó ṣe bẹ̀rẹ̀ CAC ni wọ́n náà lọ sí àrà kejì wọ́n lọ sí orí òkè kan kó tó dé ọmọ ẹ̀ ti kú èlé náà ẹ̀sán fún kò ní sálárì pásítọ̀ ní kó help òun lọ ni tó bá wà nílé àmọ́ mi tó ti máa sá lọ láti lè tọrọ owó táwọn ọmọ ẹ̀ máa fi survive injustice pọ̀ jù ń lù yìí it's too much. It's too much. In the church corridor it's too much. Driver bí ọ̀fẹ́ náà lo driver ọmọ ìjọ ló máa jẹ́ driver pastor driver ìyàwó driver ọkọ ọmọ wọn driver ọmọ wọn tó máa gbọ́ ọmọ lọ sí school èló ni gbogbo driver ìdí èló ló fẹ́ gbà $200 ọ̀nà máa ṣẹ́ tó máa mú lé wọn lọ́wọ́ wọn ò dẹ̀ ní fún wọn ní driver wọn ò ní fún wọn ní owó yẹn ní táìpù tó lè rí lò wọ́n tó máa fìyà jẹ wọ́n. My former producer started driving a pastor around Abulegba before God now ministered to him to stop. He was driving for almost 1 year, no salary, nothing. I have that start school. Oh, so talent here, no need. Oh, so talent here, no need. Then when you look at all these things, that looks more superior jù ẹ́. Kí ló rí lára wọn? Ṣé bọ́ mọ́ olè kan yìí náà ni? Then again, wàá tún dẹ́nu bí tó ti jẹun. Wọ́n á sọ oúnjẹ àjẹkù lọ́mọ ọ̀dọ́ gbọ́dọ̀ jẹ.
wọn gbọ́dọ̀ bunú oúnjẹ yẹn wọ́n tó bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ fẹ́ jẹ wọ́n máa jẹun bí àmọ̀tẹ́kùn Jeremiah 5:6-11 tó bá jẹun lọ́wọ́ tó ọmọ ọjọ́ kan bá wá wọ́n ní dáàdi busy wọ́n á tún parọ́ àwọn ọmọ ọjọ́ ló dẹ̀ dá owó yìí wọ́n á tún close wọ́n máa lọ́lé again wọ́n bá tún rí wọn òjò á máa rọ̀ wọ́n tún máa juwọ́ sí pastor one is well nínú jeep ṣé ó well ṣá ìwọ́n tó ti soak tabẹ́tabẹ́ yìí pátá ti soak bra ti soak ó dẹ̀ ní is well Jésù tó fọmọ èèyàn voice ọmọ èèyàn bó ṣe wà ní gbogbo staff wọn lọ́yẹ̀ kí wọ́n gbà pé rice kankan fún irọ́ ni wọ́n máa wọ dẹ̀ríkà mẹ́rin fún wọn ni wọ́n ní gọ́fìmẹ̀ntì pápá fún wọn ní dẹ̀ríkà kan so ẹ̀yin náà fún wọn dẹ̀ríkà méjì wọ́n á tún fi rán wọn ṣẹ́ ponú local rice náà dẹ̀ máa tún pín fún wọn rice olókùúta wọ́n ṣe tún jẹ́ tó máa tún ní appetizers àwọn àdè máa jẹ mathematics ti London àti Germany bí tomato lágolo bá tán lé wọn wọ́n ọ̀dà láti London tó bá fẹ́ lo Panadol wọ́n ọ̀dà láti London nínú àwọn ọmọ ìjọba dẹ̀ ti lórí ń fọ́ wọn wọ́n ní go and pray don't you have faith look at all these things look at the injustice go and pray don't you have faith don't you have faith Jeremiah 5 yes. ojú rẹ kò wà lára òtítọ́ ìwọ ti lù wọ́n ṣùgbọ́n kò dùn wọ́n ìwọ ti rún wọ́n ṣùgbọ́n wọ́n kọ̀ láti gba ẹ̀kọ́ wọ́n ti mú ojú wọn lé ju àpáta lọ wọ́n sì kọ̀ láti yí padà èmi sì wí pé lóòótọ́ tálákà ènìyàn ni àwọn wọ̀nyí wọn kò ní òye nítorí wọn kò mọ ọ̀nà Olúwa tàbí ìdájọ́ Ọlọ́run wọn èmi ò tọ̀ àwọn ẹni ńlá lọ èmi ò sì bá wọn sọ̀rọ̀ nítorí tí wọ́n mọ ọ̀nà Olúwa 24 to the end 24 to the end 24. bẹ́ẹ̀ ni wọn kò wí ní ọkàn wọn pé ẹ jẹ́ ká bẹ̀rù Olúwa. ẹ jẹ́ ká bẹ̀rù Olúwa wọn níjọ́ sọ ìyàwó wọn ò ní rí pé nǹkan tó ń ṣe ò dáa ọmọ wọn ò ní rí pé nǹkan tó ń ṣe ò dáa àwọn náà tó máa hùwà bí bàbá wọn bẹ́ẹ̀ ni pé nǹkan tí bàbá wọn ṣe dáa wọn ò láàánú. I could remember 21 years ago gbàdá ọmọ mi fẹ́ lọ lóyìnbó dórí pátá wọn pè fún àwọn ọmọ ìjọ dórí pátá tí mi ò mọ̀ kẹ̀kẹ́ o everything ìwé o búùtù wọn o then gbàdá wá dé airport àti ẹ̀ ti check it ọmọ náà lágbájá àwọn ẹrù yín kọ́ èdè fáwọn ọ̀rẹ́ yín bóyá wọn ni dàdí àti ha gbàtí fisa wa ti bọ́ sí ẹ̀ láti ha gbogbo ẹ̀ báyìí wọ́n ti kó gbogbo ẹ̀ gbélé then tó bá deport yín sí kọ́ dáàdì Ọlọ́run ṣe mí yẹ́bọ̀ náà wá sọ all the time Ọlọ́run ṣe mí àwọn ọmọ tí ò ti pé 20 years àwọn ọmọ tí ò ti pé 12 years wọ́n mọ̀ pé Ọlọ́run máa ṣe mí. nígbà tá a ṣe wá ń bí táwọn ọmọ yẹn tó bá sọ oúnjẹ Sunday báyìí wọ́n á ti lọ máa bu ọbẹ̀ yá wọn fáwọn ọmọ ọjọ́ tó wá kí ló tọ́bẹ̀ fi rí bí ẹlẹ́wọ̀n ẹ̀ ìkan nínú Sunday school ẹnìkan ó ní headache wọ́n fẹ́ lo oògùn táwọn ló fi wá bù bẹ̀ ó ti bù náà nìyẹn níta lójọ yẹn ọmọ tó ewúrẹ́ bí ewúrẹ́ náà lójọ ọmọ tó àgbò bí àgbò náà lójọ ó lè ní gbogbo wọn pátápátá ewúrẹ́ ní gbogbo wọn pátápátá may the Lord bless you. Amen, sir.